Praise the Lord. Mo kí yín káàbọ̀ sí orí ètò yìí. Eléyìí ni Meet in Due Season with Evangelist Caleb Ìníolúwa Ayélàgbé. Èyí ni ètò kan àrà ọ̀tọ̀ èyí tí Ọlọ́run tìkálà rẹ̀ gbé kalẹ̀ nípa ìmísí rẹ̀ wípé kí a máa fi ọ̀rọ̀ jómitóró ọ̀rọ̀ nínú rẹ̀. Èyí ni ọ̀rọ̀ ìwé mímọ́, ohun tí ìwé mímọ́ sọ, ohun tó jẹ́ ẹ̀kọ́ àwọn àpọ́stélì láti máa gbé yẹ̀wò àti ohun tó jẹ́ ọkàn Ọlọ́run fún ìjọ àkókò yìí. Ẹ̀kọ́ yìí wà fún àwọn ọmọ ìjọ àwa ìránṣẹ́ Ọlọ́run tí a ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ àti fún gbogbo ẹni tó fẹ́ dàgbà tí ò tí ì dàgbà tó sì ń dàgbà nínú Kristi láti lè jọ wo ọ̀rọ̀ Ọlọ́run pọ̀. Ìpàdé yìí sì jẹ́ ibi tí ẹ ti lè ní àǹfààní láti sọ ọkàn yín pẹ̀lú ní comment section. Tá bá rí ohun tí ẹ fẹ́ béèrè tàbí ohun tí ó rú yín lójú tàbí ohun tí ẹ rò wípé mo wí kò sì tọ̀nà lójú yín, ẹ ní àǹfààní láti sọ ọkàn yín. Ṣùgbọ́n ní báyìí ohun tó wù mí kí ẹ ṣe láti ran iṣẹ́ ìránṣẹ́ yìí lọ́wọ́ òun ni láti share program yìí fún àwọn ẹlòmíì tí wọ́n lè má tí ì mọ̀ nípa rẹ̀. Tẹ́ bá ti share rẹ̀ sí orí wọ́ọ̀lù yín, ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn tí kì í ṣe ọ̀rẹ́ mi náà tí wọ́n jẹ́ ọ̀rẹ́ yín tí ó sì yẹ kí wọ́n di alábùkún fún nínú ìpàdé yìí, àwọn náà á ní àǹfààní láti wo program yẹn. Ìdí nìyí tó fi dára wípé kẹ́ ẹ bá mi share rẹ̀. Tí ohun tí mò ń ṣe tí mò ń sọ tó bá dùn mọ́ yín nínú tí ẹ sì gbà wípé eléyìí jẹ́ ọkàn Ọlọ́run fún ìjọ rẹ̀ ní àkókò yìí, ẹ jẹ́ ká gbàdúrà. Ní orúkọ Jésù, Ọlọ́run a dúpẹ́ lọ́wọ́ yín fún àǹfààní tá a rí gbà láti wà níwájú yín ní àkókò yìí láti kẹ́kọ̀ọ́ lábẹ́ ẹsẹ̀ yín. A mọ̀ lóore, àǹfààní ńlá ni. Olúwa gba ọpẹ́ wa. A dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn èèyàn tí wọ́n wò mí pátápátá fún àǹfààní tẹ́ fún àwọn náà láti lè rí ààyè jókòó lábẹ́ ẹsẹ̀ yín ní àkókò yìí. Olúwa gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀ṣẹ̀ tí ò ní jẹ́ ká rí ọ, Olúwa dáríjì wá. Ọlọ́run àti dé, a fẹ́ kẹ́ bá wa sọ̀rọ̀ nínú ọ̀rọ̀ yín lórúkọ Jésù. Olúwa ẹ ṣe bẹ́ẹ̀. A fẹ́ kẹ́ ṣí wa níyè, a fẹ́ kẹ́ bá wa wí, a fẹ́ kẹ́ kọ́ wa, a fẹ́ kẹ́ tọ́ wa, a fẹ́ kẹ́ tan ìmọ́lẹ̀ sí ọ̀nà wa nínú ọ̀rọ̀ náà lórúkọ Jésù. Olúwa ẹ ṣe bẹ́ẹ̀. Olúwa jẹ́rìí ara rẹ̀. Èmi tí mo fẹ́ sọ̀rọ̀ náà mi mọ̀ nǹkan kan sọ. Olúwa fi ọ̀rọ̀ rẹ sí mi lẹ́nu. Àwọn tí wọ́n fẹ́ gbọ́, a fẹ́ kẹ́ jẹ́ kí wọ́n gbọ́ ohun tẹ́ ẹ wí, kí wọ́n má ṣì yín gbọ́, kí oore ọ̀fẹ́ tá ó sì fi ṣe bí ẹ ti fẹ́ kẹ́ fi fún wa lẹ́yìn ọ̀rẹ́yìn. Olúwa ṣe bẹ́ẹ̀ fún wa. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Kristi Olúwa wa. Àmín. Ẹ kí hallelujah. Mo tún kí yín lẹ́ẹ̀kan sí pé ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbikíbi tí ẹ bá ti ń gbọ́ mi. Bó jẹ́ òru ni, ẹ kú òru. Kókó tí a fẹ́ gbé yẹ̀wò ní inú ẹ̀kọ́ yìí lónìí, òun náà ni a pè ní Show your God and not your gold. Show your God and not your gold. Mo fẹ́ kẹ́ ẹ jọ̀ọ́ kẹ́ ẹ farabalẹ̀ láti gbọ́ ohun tí Olúwa fi sí mi lẹ́nu láti bá yín sọ lónìí, torí wípé mo gbàgbọ́ wípé ọkàn Ọlọ́run ni fún àkókò tí a wà yìí, pàápàá fún ìjọ Ọlọ́run ní àkókò tí a wà yìí. Show your God and not your gold. Ẹ jẹ́ ká wo Isaiah 39:1-8. Isaiah orí kọkàndínlógójì láti ẹsẹ̀ ìkíní sí ẹsẹ̀ ìkẹjọ. Isaiah chapter 39 from verse 1-8. Ní àkókò náà ni Merodaki Baladani ọmọ Baladani ọba Bábílónì rán ìwé àti ọrẹ sí Ẹsikáyà nítorí tí ó gbọ́ pé ó ti ṣàìsàn ó sì ti sàn. Inú Ẹsikáyà sì dùn sí wọn, ó sì fi ilé ìṣúra hàn wọ́n, fàdákà àti wúrà àti nǹkan olóòórùn dídùn àti ìkunra iyebíye àti ilé gbogbo ìhámọ́ra rẹ̀ àti ohun gbogbo tí a rí nínú ìṣúra rẹ̀. Kò sì sí nǹkan kan tí Ẹsikáyà kò fi hàn wọ́n
nínú ilé rẹ̀ tàbí ní ìjọba rẹ̀. Nígbà náà ni wòlíì Aísáyà wá sọ́dọ̀ Hesekiah ọba, ó sì fún un pé, kí ni àwọn ọkùnrin wọ̀nyí wí, àti láti ibo ni wọ́n ti wá sọ́dọ̀ rẹ̀? Hesekiah sì wí pé, láti ilẹ̀ jíjìn ni wọ́n sì wá sọ́dọ̀ mi, ni wọ́n ti wá sọ́dọ̀ mi, àní láti Bábílónì. Ó sì wí pé, kí ni wọ́n rí ní ilé rẹ̀? Hesekiah sì dáhùn pé, ohun gbogbo ohun gbogbo tí ó wà ní ilé mi ni wọ́n ti rí, kò sì sí nǹkan kan tí èmi kò fi hàn wọ́n nínú ìṣúra mi. Nígbà náà ni Aísáyà wí fún Hesekiah pé, gbọ́ ọ̀rọ̀ Olúwa àwọn ọmọ ogun, kíyèsí, ọjọ́ náà dé tí a ó kó ohun gbogbo tí ó wà ní ilé rẹ àti ohun tí àwọn bàbá rẹ ti kó jọ títí di òní lọ sí Bábílónì, kò sì sí nǹkan kan tí yóò kù, ni Olúwa wí. Àti nínú àwọn ọmọ rẹ ọkùnrin tí yóò ti inú rẹ jáde, tí ìwọ bí, ni wọn ó kó lọ, wọn ó sì jẹ́ ìwẹ̀fà ní ààfin ọba Bábílónì. Nígbà náà ni Hesekiah wí fún Aísáyà pé, rere ni ọ̀rọ̀ Olúwa tí ìwọ ti sọ. Ó sì wí pẹ̀lú pé, àlàáfíà àti òtítọ́ yóò ṣáà wà lé ọjọ́ mi. Ẹ ké hallelujah, ẹ ké hallelujah o. Nǹkan kan wà tí mo fẹ́ fàyọ nínú ẹ̀kọ́ yìí. Mo dẹ̀ gbàdúrà wípé Ọlọ́run á fún wa ní oore ọ̀fẹ́ láti farabalẹ̀ gbọ́ àti láti gbọ́ ohun tí mò ń wí gan, kí ẹ lè gbọ́ ohun ọkàn mi, kó má bàa jẹ́ nǹkan míì lẹ máa gbọ́ láti inú ọ̀rọ̀ tí mo fẹ́ sọ jáde. Mo gbàdúrà wípé ẹ̀mí òye Ọlọ́run yóò fi fún gbogbo ẹ̀yin olùgbọ́ tẹ́ ń gbọ́ mi lọ́wọ́ lórúkọ Jésù. Show your God and not your good. Hesekiah ó jẹ́ ọba ní ilẹ̀ Júdà, ọba ni, ṣùgbọ́n ó sì ṣe ètò dá lójú Ọlọ́run. Ó wá tó àkókò kan ní chapter 38 of this same Isaiah, Ọlọ́run wá rán Isaiah sí pé lọ sọ fún ọ̀gbẹ́ni ẹ̀ pé ó máa kú o, kó palẹ̀ ilé ẹ̀ mọ́. Bó ṣe kọjú sí ògiri ni ló bá bẹ̀rẹ̀ sí gbàdúrà, Olúwa jọ̀ọ́ má pa mí, rántí gbogbo iṣẹ́ tí mo ti, àwọn nǹkan rere tó ti ṣe yẹn wá bẹ̀rẹ̀ sí ní sọ. Ọlọ́run wá ní ó dáa, mo ti fi ọdún 15 kún ọjọ́ ayé rẹ̀. Ní àkókò tọ́lọ́run sọ pé kó lọ sọ fún pé ó máa kú yẹn, ó ti ṣàìsàn tí kò sẹ́ni tó gbàgbọ́ pé, kò sẹ́ni tó lè gbàgbọ́ pé ó dẹ̀ tún lè yè mọ́. Ó ti ṣàìsàn gan. So ọba wòlíì Aísáyà lọ́lọ́run wá rán sí pé lọ sọ fún o pé ó máa kú. Nígbà tó sì gbàdúrà, Ọlọ́run tún rán wòlíì padà sí pé lọ sọ fún pé kò ní kú mọ́, mo ti fi ọdún 15 years kún ọjọ́ ayé rẹ̀. Inú ẹ̀ dẹ̀ dùn. Ló fà á tí Merodaki-Baladani ọba Bábílónì fi wá rányàn wá pé kí wọ́n wá felicitate pẹ̀lú rẹ̀. Eléyìí jẹ́ àǹfààní fún un, torí in tó ṣẹlẹ̀ yìí, ìyè tó yè, ó jẹ́ ohun tí ẹnikẹ́ni ò retí pé ó lè ṣẹlẹ̀ sí. So ẹnikẹ́ni tó bá gbọ́ ti mọ̀ wípé kì í ṣe ojú lásán ni. Eléyìí bá jẹ́ àǹfààní fún un láti lè fi Ọlọ́run rẹ̀ hàn àwọn ará Bábílónì. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, góòlù ló lọ fi hàn wọ́n. Àwọn nǹkan tó ní, àwọn nǹkan mèremère tó ní, òun ló lọ fi hàn wọ́n. Àwọn treasures tí wọ́n ní, àwọn aṣọ, àwọn nǹkan ìjà, àwọn technology, àwọn igbá kan, àwo kan, àwọn nǹkan tó fi hàn wọ́n, kò fi Ọlọ́run kò fi hàn wọ́n. Báwo lélẹ́yìí ṣe wá ní ṣe pẹ̀lú ìjọ lónìí? Nínú ìjọ lónìí, a rí wípé ọ̀pọ̀lọpọ̀ ìjọ, ọ̀pọ̀lọpọ̀ Kristẹni, ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, góòlù ni wọ́n fi hàn ayé, wọn ò fi Ọlọ́run hàn ayé mọ́. Jésù sọ wípé nítorí náà ẹ lọ, ẹ máa kọ́ orílẹ̀-èdè gbogbo. Lílọ tó ní ká lọ kì í ṣe láti lọ fi góòlù hàn ẹnikẹ́ni. Ó mọ̀ wípé a máa rí góòlù.
ó mọ̀ wípé a máa rí owó o, ó mọ̀ wípé a máa rí ipò, ó mọ̀ wípé a máa rí ọlá o, torí ìgbà tí àwọn iṣẹ́ ìyanu bá ń ṣẹlẹ̀ nípasẹ̀ wa, ó mọ̀ wípé ó máa pe ire wa o, ó máa pe ayọ̀ wa, ó máa pe ìbùkún wa o, ṣùgbọ́n kì í ṣe yẹn ló ní ká lọ wàásù, kì í ṣe yẹn ló ní ká lọ fi hàn ayé. Ìgbàlà ló ní ká lọ wàásù fáwọn ènìyàn, Kristi ló ní ká lọ fi hàn wọ́n, ìwàásù ìyìn rere ló ní ká lọ ṣe. Ṣùgbọ́n lónìí àṣìṣe ti wọ̀, ó ti wọnú ìjọ. Àbájọ tí Ọlọ́run fi rán Aísáyà pé lọ sọ fún o, gbogbo ohun tó ń sọ tó fi hàn wọ́n pátápátá wọ́n ń bọ̀ wá kó. Ṣé rí i pé àwọn ọba Bábílónì náà ti wọnú ìjọba yìí, wọ́n ti ń kó àwọn nǹkan tá a fi hàn wọ́n wọ́n ti ń kó ju bí tá a rò lọ. Ìjọba ti wọnú ìjọ, ìjọba ti ń rí ìjọ fín, àwọn aláìgbàgbọ́ ti ń rí ìjọ fín, wọ́n rí àwọn bàbá nínú Olúwa fín. Nítorí kíni? Wọ́n ń rí góòlù. Góòlù yìí kìí ṣe nísìn ni ìjọ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń rí góòlù, kìí ṣe nísìn ni ìjọ Ọlọ́run ṣẹ̀ṣẹ̀ ń ní góòlù. Látinú májẹ̀mú láéláé ni ìjọ ti wà, kìí ṣe pé májẹ̀mú tuntun ni ìjọ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìjọ ti wà látinú májẹ̀mú láéláé. Ọ̀rọ̀ tá à ń pè ní ìjọ church amújáde láti inú èdè tá a pè ní ecclesia, àwọn tí a pè jáde ní ìtumọ̀ rẹ̀. So látijọ́ tí Ọlọ́run ti pè Ábúráhámù jáde kúrò ní ilẹ̀ rẹ̀ ní ìjọ ti bẹ̀rẹ̀. He was a called out man, ẹni tí a pè jáde ni. So ìjọ ti wà tipẹ́. Now láti ìgbà tí ìjọ ti wà, ìjọ ò kí ń fi góòlù hàn, Ọlọ́run ni ìjọ máa ń fi hàn. Gbogbo nínú ìtàn ìjọ, nínú dispensations, nígbàkúgbà tí ẹnikẹ́ni tó jẹ́ ọmọ ìjọba ti gbìyànjú láti fi góòlù hàn, ìṣòro ló máa ń bá pàdé níbẹ̀. Nígbàkúgbà tí ẹni tó jẹ́ ọmọ ìjọba ti fi góòlù, ó fẹ́ kàn máa ní góòlù yẹn, kò sẹ́ni tó máa bá Ọlọ́run rìn tọ́lọ́run ò ní fún ní góòlù, kò sẹ́ni tó máa bá Ọlọ́run rìn tọ́lọ́run ò ní bùkún fún, kò sẹ́ni tó máa bá Ọlọ́run rìn tí ò ní àlùyọ, tí ò ní ire tí Ọlọ́run máa fún. Àwọn tí ò tiẹ̀ jẹ́ nǹkan kan gan Ọlọ́run máa ń pè. Ọlọ́run á pè wọ́n nípò ìṣòro wọn, á padà fọkàn wọn balẹ̀. Ṣùgbọ́n tí Ọlọ́run pè wọ́n fún kì í ṣe pé kí ọkàn wọn lè balẹ̀, ṣe nìyẹn jẹ́ àmọ́ tí ò wá ara ẹran. Èyí ìdí pàtàkì tí Ọlọ́run torí rẹ̀ pè ènìyàn, tó torí rẹ̀ pè wá gẹ́gẹ́ bí ìjọ. 1 Peter chapter 2 verse 9 sọ wípé àwa ni ìran tí a yàn, olú àlùfáà ènìyàn ọ̀tọ̀. Ìdí tó ṣe yàn wá, tó ṣe fún wa ní gbogbo virtues àti title yẹn, kì í ṣe nítorí góòlù, ṣùgbọ́n ká lè fi ìmọ́lẹ̀ rẹ̀ yẹn ká lè fi hàn ayé. Ẹni tó pè wá kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ ká lè fi hàn, ká lè ṣó rẹ̀ fún ayé, kì í ṣe láti fi góòlù wa hàn. Ṣùgbọ́n ibi tí wàhálà ti wọnú ìjọ lónìí, níbi tí wàhálà ìjọ dé lónìí, tá a bá tú lọ tá a tú bọ̀, òun náà ni wípé ìjọ ò fi Ọlọ́run hàn mọ́, góòlù la fi hàn. Ní ìsìn ó ti débi wípé àwọn tí à ń pè ní adarí nínú ìjọ, tí ayé mọ̀, tí àwọn èèyàn mọ̀ wọ́n, tí ohùn wọn tètè ń dókè, tí wọ́n bá ń sọ̀rọ̀ bí mo ṣe ń ṣe live program yìí, èèyàn bí ẹgbẹ̀rún ló máa wò wọ́n. Ó ti wá débi wípé wọ́n wá jọ ń debate lórí íńtánẹ́ẹ̀tì. Ẹnìkan sọ pé kinní kan, èmi náà dá lóhùn pé kinní kan. Because of what? Because of the gold. That is the truth. Tá bá gbá ìdí àwọn iyàn jíjà yẹn lọ sísàlẹ̀, góòlù la fẹ́ fi hàn, kì í ṣe ìgbàlà mọ́. Àti gbé Jésù tì sẹ́gbẹ̀ẹ́ kan. Èrèdíre tí ọ̀rọ̀ yìí fi ń wá lónìí wípé show your God and not your gold. Mo fẹ́ sọ̀rọ̀ lórí kókó mẹ́ta ní kíákíá láì fi àkókò wa ṣòfò. Kókó àkọ́kọ́ ló sọ wípé the mandate and mission of the redeemed. The mandate and the mission of the redeemed. Ìyẹn ni àṣẹ àti iṣẹ́ ẹni tí a rà padà. Àṣẹ àti iṣẹ́ ẹni tí a rà padà. Ipa kejì ló sọ pé the misplaced priority of a carnal messenger. Ìyẹn ni iṣẹ́ tí ẹni tara tí a rán níṣẹ́ tó ṣìṣe. Àṣìṣe iṣẹ́ tí ẹni tara tí a rán níṣẹ́.
Then the third part is the master builder, our model. Bàbá kọ́lékọ́lé, àpẹẹrẹ wa tó ga jùlọ. Ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí ní wò ní ipa kọ̀ọ̀kan. The mandate and mission of the redeemed. Ìyẹn ni àṣẹ àti iṣẹ́ ẹni tí a rà padà. Nígbà tí a rà ọ́ padà, kí làṣẹ tá a fún ọ? Kí ni iṣẹ́ tá a fún ọ? Ṣé láti fi góòlù wọn ni? Kí gan ló fẹ́ fi hàn? Isaiah chapter 39 verse 1 and 2. Ní àkókò náà ni Merodaki Baladani ọmọ Baladani ọba Bábílónì rán ìwé àti ọrẹ sí Ẹsikáyà nítorí tí ó gbọ́ pé ó ti ṣàìsàn ó sì ti sàn. Inú Ẹsikáyà sì dùn sí wọn, ó sì fi ilé ìṣúra hàn wọ́n, fàdákà àti wúrà àti nǹkan olóòórùn dídùn àti ìkunra iyebíye àti ilé gbogbo ìhámọ́ra rẹ̀ àti ohun gbogbo tí a rí nínú ìṣúra rẹ̀. Kò sì sí nǹkan kan tí Ẹsikáyà kò fi hàn wọ́n nínú ilé rẹ̀ tàbí ní ìjọba rẹ̀. What a pity. Ó fi gbogbo àṣírí rẹ̀ hàn ọ̀tá. Mo gbàdúrà gbogbo ibi tí ìwọ tó ń wò mí tó ti fi àṣírí rẹ̀ hàn ọ̀tá. Lónìí, Ọlọ́run tí ń jẹ́ àṣírí aláìláṣírí yóò bo àṣírí rẹ̀ lórúkọ Jésù. Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀ níbí. This was a great mistake from King Hezekiah. Àṣìṣe ńlá lèyí láti ọ̀dọ̀ ọba Hezekiah. Ó ti gbàgbé àṣẹ tí a fún. Ó ti gbàgbé wípé àǹfààní ló jẹ́ fún òun láti fi Ọlọ́run òun hàn wípé ó máa kú oríire tí ara rẹ̀ tó máa yà. Ọlọ́run wa ló ṣe. Ọlọ́run Ísírẹ́lì ni. That would have been what he would have said. Ká sọ pé n tó wí nìyẹn, inú Ọlọ́run ìbá dùn sí. Bóyá Ọlọ́run bá tún fi kún ọjọ́ ayé rẹ̀ wípé ó lo àǹfààní yìí dáadáa. Ṣùgbọ́n ẹ wò kàkà bẹ́ẹ̀ ṣe ló lọ ń fira rẹ̀ hàn kò tọ́pẹ́ bẹ́ẹ̀ àwọn gbọ́dọ̀ tí kú báyìí ní tá a ti ṣe pọ̀ ẹ wá lọ gbọ́ nǹkan tá a ṣe ló bá kó wọn lọ bá lọ ń fi gbogbo ẹ̀ hàn wọ́n. 2 Kings chapter 5 verse 1 to 4. 2 Kings chapter 5 from verse 1 to 4. Àwọn ọba kejì orí 5 láti ẹsẹ̀ 1 sí 4. Ǹjẹ́ Námánì olórí ogun ọba Síríà jẹ́ ènìyàn ńlá níwájú Olúwa rẹ̀ àti ọlọ́lá, nítorí nípa rẹ̀ ni Olúwa ti fi ìṣẹ́gun fún Síríà. Òun sì jẹ́ alágbára akọni ọkùnrin, ṣùgbọ́n adẹ́tẹ̀ ni. Now, àwọn ará Síríà sì ti jáde lọ ní ẹgbẹẹgbẹ́, wọ́n sì ti mú ọmọbìnrin kékeré kan ní ìgbèkùn láti ilẹ̀ Ísírẹ́lì wá. Òun sì dúró níwájú obìnrin Námánì. Òun sì wí fún ìyá rẹ̀ pé, Olúwa mi ìbá wà níwájú wòlíì tí ń bẹ ní Samaria, nítòótọ́ òun ìbá wò ó sàn kúrò nínú ẹ̀tẹ̀ rẹ̀. Òun sì wọlé, ó sì sọ fún olúwa rẹ̀ pé, báyìí ilé ọmọdébìnrin tí ó ti ilẹ̀ Ísírẹ́lì wá wí. Can you see? Ọmọ kékeré, ọmọdébìnrin. Now, that number 1 problem nìyẹn o. Tàbí kí n sọ pé number 1 constraint tó ní nìyẹn tí ò fi yẹ kó lè sọ̀rọ̀. Number 2 ni pé wọ́n kó lẹ́rú wá síbẹ̀ ni. Irú ọ̀rọ̀ tó sọ yìí, ó yẹ kó rò sọ́kàn rẹ̀ pé tí n bá máa sọ ọ̀rọ̀ báyìí, wọ́n á bi mí pé Ọlọ́run rẹ̀ yẹn tó lè wo adẹ́tẹ̀sán, kí ló tí ò gbà wọ tá a fi kó ẹlẹ́rú wá síbí báyìí. Gbogbo irú àwọn èrò yìí pẹ̀lú nǹkan tó yẹ kó wà lọ́kàn ọmọ yẹn kẹ́rù máa bà láti sọ, ṣùgbọ́n kò bẹ̀rù. Ó rí wàhálà rẹ̀ bí opportunity láti ran ẹni tó kó sí wàhálà lọ́wọ́. Mi ò bẹ́ẹ̀ nǹkan tí mo ń sọ yìí wà. Ìṣòro tó ń là kọjá yẹn, ó rí bí àǹfààní láti ran àwọn tó kó sínú ìṣòro yẹn lọ́wọ́, láti fi Ọlọ́run hàn wọ́n. Sórí ìṣòro tó bá ní gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run is not a problem o. Let me tell you, ọmọ Ọlọ́run ò kì í ní ìṣòro. Anything that happens to you is an opportunity for you to show your God. Ohunkóhun tó bá ṣẹlẹ̀ sí ọ jẹ́ àǹfààní fún ọ láti fi Ọlọ́run rẹ hàn, láti jẹ́ kí ayé mọ̀ wípé o ní Ọlọ́run. Níbẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ti máa ń ṣe Ọlọ́run nígbà tí wọ́n bá ní ìṣòro. Ṣùgbọ́n ẹ wo tọmọ yìí, kò ṣe àǹfààní yẹn lò. In tó catapult ẹ̀ wá sí ilé Námánì láti lè wo ẹ̀tẹ̀ Námánì sàn ni. Ó dẹ̀ understand, ó dẹ̀ yé, ó dẹ̀ ní ìgboyà láti lọ approach ìyàwó Námánì wípé ẹnìkan wà tó lè wò yín sàn. Ọlọ́run ni, Ọlọ́run Ísírẹ́lì, ìránṣẹ́ Ọlọ́run kan bẹ ní Ísírẹ́lì tó lè wò yín sàn.
ọ̀pọ̀lọpọ̀ èèyàn lónìí nígbà tí Ọlọ́run bá ṣiṣẹ́ ìyanu nínú ayé wọn láti inú ìjọ tí wọ́n wà, wọ́n bẹ̀rẹ̀ nǹkan tọ́lọ́run ṣe nínú ayé wọn yìí, wọ́n máa fi wọn ayé bíi pé ṣe làwọn gbọ́n débẹ̀. They will not preach Jesus. They will not showcase the gift of God in the life of the minister of God tọ́lọ́run lò fún wọn. Kì í ṣe wípé ìránṣẹ́ Ọlọ́run yẹn ló ṣe, ṣùgbọ́n Ọlọ́run á máa fún yàn lẹ́bùn láti gbé sókè. Ọlọ́run fún Joseph lẹ́bùn láti gbé sókè. Ẹni tọ́lọ́run lò fún, ó gbàgbé ẹ̀ for a whole 2 years. A whole 2 years. Bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ ṣe ń ṣe, tí kì bá ṣe pé ó ní pírọ́blẹ́mù ni tó jẹ́ kó padà fi Ọlọ́run rẹ̀ hàn. Tá bá fẹ́ fi Ọlọ́run hàn, a lè lọ gbé Ọlọ́run jáde ká Ọlọ́run rèé o. There are ways to show God. These are part of the ways to show your God. To show your God. But you are so ashamed of your church because you are so ashamed of the teaching of your pastor. Because now there are modern gospels. So, but your background is not modern gospel. So, no. How do I? No. Show your God and not your God. God is not happy with people who have God. And God gave them gold. But instead of them to show their God, they are showcasing their gold. Let me tell you, when you show your gold to sinners, they will come back for it to take it from you. But when you show your God to sinners, they will come back for you to bring them to your God. And then your gold will remain in your hand forever. This is the secret. Anything God tells us is for us, not for him. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká tún wo ẹsẹ̀ 14 àti 17a. Verse 14 of that 2 Kings chapter 5. 2 Kings chapter 5, verse 14. Nígbà náà ni ó sọ̀kalẹ̀, ó sì tẹ ara rẹ̀ bọ inú Jọ́dánì nígbà 7, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ènìyàn Ọlọ́run. Ẹran ara rẹ̀ sì tún padà bọ̀ gẹ́gẹ́ bí ẹran ara ọmọ kékeré, òun sì mọ́. Can you see? Tó bá jẹ́ wípé ọmọbìnrin yẹn ò sọ, ọkùnrin yà kú sínú ipò adẹ́tẹ̀. Wọ́n mọ̀ wípé ńgbà tó bá padà sílé kì í ṣe ọwọ́ tó fi mú ọmọ yẹn tẹ́lẹ̀ ló máa tún fi mú. Nítorí wípé ọmọ yìí ti fi Ọlọ́run rẹ̀ hàn. Ó ti fi Ọlọ́run rẹ̀ hàn. Ọ̀pọ̀lọpọ̀ ibi ni àwa Kìrìtẹ́nì ti ní àǹfààní láti fi Ọlọ́run wa hàn lónìí. Tó jẹ́ pé a gbé Ọlọ́run wa pamọ́. A máa jà fún góòlù. A máa jà fún góòlù. Verse 17 now. 17a. Námánì sì wípé, ǹjẹ́ èmi bẹ̀ ọ́, a kì yóò wá fi erùpẹ̀ ẹrù ìbáka méjì fún ìránṣẹ́ rẹ. Nítorí láti òní lọ ìránṣẹ́ rẹ kì yóò rúbọ sísun, bẹ́ẹ̀ ni kì yóò rúbọ sí àwọn ọlọ́run mìíràn bí kò ṣe sí Olúwa. Now, mo fẹ́ ka verse 18 yẹn náà. Verse 18. Nínú nǹkan yìí ni kí Olúwa kí ó dáríjì ìránṣẹ́ rẹ̀ nígbà tí olúwa mi bá lọ sí ilé Rímónì láti foríbalẹ̀ níbẹ̀, tí òun bá sì fi ara rẹ̀ ti ọwọ́ mi, tí èmi tẹ ara mi ba ní ilé Rímónì. Nígbà tí mo bá tẹ ara mi ba ní ilé Rímónì ni kí Olúwa kí ó dáríjì ìránṣẹ́ rẹ̀ nínú nǹkan yìí. Now 19. Òun sì wí fún un pé máa lọ ní àlàáfíà. Bẹ́ẹ̀ ni ó sì jáde lọ jìnnà díẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. Hallelujah. I'm still coming back to that place. But let me stop there for now. Now, ọmọbìnrin yìí ó fi Ọlọ́run rẹ̀ hàn ọ̀gá rẹ̀ ni o. Nítorí pé kẹ́lómi má bàa gba sack letter ni ò ṣe ní fi Ọlọ́run hàn ọ̀gá rẹ̀. Nítorí pé kí wàhálà má bàa dé bá ẹlòmíràn ni kò ṣe ní fi Ọlọ́run hàn àwọn tó yẹ kó fi Ọlọ́run hàn. Lóòótọ́ wọ́n lè má mọ Ọlọ́run rẹ̀ gbà tó fi hàn wọ́n. Nítorí pé kí góòlù rẹ̀ tó ń gbà lọ́wọ́ wọn kó lè bá enjoy rẹ̀ forever, which is not going to be. Show your God and not your gold. Ẹ jẹ́ ká wo Acts of Apostles chapter 3 verse 11 to 16. Acts of Apostles chapter 3
verse 11 to 16. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kẹta, Acts of Apostles chapter 3 verse 11 to 16. Iṣẹ́ àwọn Àpọ́stélì orí kẹta ẹsẹ̀ 11 sí ẹsẹ̀ 19. Bí arọ tí a mú lára dá sì ti di Pétérù òun Jòhánù mú, gbogbo ènìyàn jùmọ̀ súré jọ tọ̀ wọ́n lọ ní ìloro tí à ń pè ní ti Sólómọ́nì. Ẹnu yà wọ́n gidigidi. Nígbà tí Pétérù sì rí i, ó dáhùn wí fún àwọn ènìyàn pé, ẹ̀yin ènìyàn Ísírẹ́lì, èéṣe tí a fi ń ṣe yín sí èyí? Tàbí èéṣe tí ẹ̀yin fi tẹjú mọ́ wa bí ẹni pé agbára tàbí ìwà mímọ́ wa lè àwa fi ṣe tí ọkùnrin yìí fi ń rìn? Ọlọ́run Ábúráhámù àti ti Ísákì àti ti Jákọ́bù, Ọlọ́run àwọn bàbá wa, ó ti yìn Jésù ọmọ rẹ̀ lógo, ẹni tí ẹ̀yin ti fi lé wọn lọ́wọ́, tí ẹ̀yin sì sẹ́ níwájú Pílátù nígbà tí ó ti pinnu rẹ̀ láti dá a sílẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin sẹ́ ẹni mímọ́ àti olóòótọ́ nì, ẹ̀yin sì béèrè kí a fi apànìyàn fún yín, ẹ̀yin sì pa olùpilẹ̀ṣẹ̀ ìyè, ẹni tí Ọlọ́run sì ti jí dìde kúrò nínú òkú, ẹlẹ́rìí èyí tí àwa ń ṣe àti orúkọ rẹ̀. Nípa ìgbàgbọ́ nínú orúkọ rẹ̀, òun ni ó mú ọkùnrin yìí lára le, ẹni tí ẹ̀yin rí tí ẹ sì mọ̀, àti ìgbàgbọ́ nípa rẹ̀ ni ó fi fún un ní dídá ara ṣáṣá yìí ní ojú gbogbo yín. Hallelujah. Now, in the first instance, tẹ́ bá kà ibẹ̀ láti ẹsẹ̀ kìíní, ọkùnrin yìí ó fẹ́ kí Pétérù àti Jòhánù kí wọ́n fóun ní góòlù. It may not be gold, but he was expecting something from them, so I call it gold. Ó fẹ́ kí wọ́n fóun ní nǹkan kan tó ṣe pàtàkì látọwọ́ wọn. Ṣùgbọ́n kàkà kí wọ́n, ẹ jẹ́ kí n sọ fún yín, let me tell you something today. At this moment in time, tí ọkùnrin yìí ń retí nǹkan láti gbà lọ́wọ́ Pétérù àti Jòhánù, ẹ jẹ́ n sọ fún yín pé Pétérù àti Jòhánù wọ́n ní góòlù, wọ́n ní fàdákà. Torí àkókò yìí ni àwọn ọmọ ìjọ ń ta àwọn nǹkan tí wọ́n ní, tí wọ́n ń kó owó rẹ̀ wá sínú ìjọ. And these are the leaders of the church. They have the money. They should have said treasurer, lọ bá mi wo inú pọ́ọ̀sì bẹ́ẹ̀ kò jẹ́ ká èlò ló wà níbẹ̀ yẹn náà, ẹ fún $20 how far ṣé wàá manage yẹn náà? Kí ròyìn gbé Apostle Peter and Apostle John went to a program yesterday and they met a lame man and then they gave him $20. Kí ròyìn gbé? Ṣùgbọ́n wọ́n ní wúrà àti fàdákà wọn ò ní o, because they know it doesn't belong to them. Wúrà àti fàdákà wa kò ní, ṣùgbọ́n ohun tá a ní a fẹ́ fún ọ. Ohun tá a ní a fẹ́ fún ọ. Now, wúrà àti fàdákà ẹ̀ ní kí lẹ tó wá ní? Lórúkọ Jésù dìde kó sì máa rìn. Wọ́n ṣó wúrà wọn fún, kì í ṣe pé wọ́n ní o. Nobody can tell me pé wọ́n ní wúrà o, wọ́n ní fàdákà o, wọ́n ní. They have it. They have it. Torí ó ní iye ẹgbẹ̀rún èèyàn tó fàyè rẹ̀ fún Jésù gan, even in the first day. And they were contributing, seriously contributing money. So if they want to spend the money, they can spend the money. But now they profess not to have gold nor silver, but they have Christ, who owns everything. All those things are with him. Now, what you need is not the gold, but I'm going to give you what you need. Wọ́n dẹ̀ fún ní ntoni yẹn sìn tó wá jẹ́ kí more attention tó wá wá sí ara wọn. Attention arọ yìí nìkan ló wà lára Pétérù àti Jòhánù tẹ́lẹ̀. Ṣùgbọ́n nígbà tí
Ọlọ́run wá ṣe ìyanu nínú ayé wọn, nínú ayé arọ yìí, attention wá pọ̀ sí. Now yẹ kàn sọ àwa ni ẹni tí Ọlọ́run pè, Ọlọ́run ló yàn wá, iṣẹ́ Ọlọ́run dẹ̀ là ń ṣe. Èmi ni Apostle Peter, eléyìí ni Apostle John. No, wọ́n tètè tún yà dá ògo yẹn padà fún Jésù. Now this is the science, this is the logic, this is the mathematics, this is the step. A step before another. The step is show your God. Your God will give you gold. The gold will attract more attention. You will now shift the attention of the people back to Jesus, to your God, who gave you the gold, not to yourself. The more you shift the attention, the more you refer them to Christ, the more Christ will reference you before them. Ọlọ́run náà máa ń pọ́nyàn lé o. Iyì ògo ti Ọlọ́run ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá fẹ́ ṣe nǹkan, èèyàn kan ló máa lò. Èèyàn tó ń pọ́n Ọlọ́run lé lọ́lọ́run máa lò. Bó ti wù kẹ́ni yẹn pọ́n Ọlọ́run lé tó, àwọn èèyàn á sì máa bọ̀wọ̀ fún Ọlọ́run náà nínú ayé rẹ̀. Eléyìí á wá jẹ́ kí ìrìn àjò òun àti Ọlọ́run kó pẹ́ títí. Nǹkan tó fà á rèé tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run tí ó dàbí ẹni pé Ọlọ́run pè wọ́n ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí wọ́n padà sọ ìpè nù nìyẹn nítorí wípé wọ́n bá Ọlọ́run pín ògo rẹ̀. Eléyìí jẹ́ nǹkan tó máa ń dùn Ọlọ́run jọjọ nígbà tí ènìyàn bá ń bá Ọlọ́run pín ògo rẹ̀. You cannot share his glory with him. Kò sí tó wù kó lè pè ọ́, kò sí tó wù kó lè jẹ́. Tó bá ti ń gbìyànjú, tó bá ti lọ cross line, tó bá ti lọ cross border, tó fẹ́ lọ mọ bá Ọlọ́run pín ògo rẹ̀, ìyà ló máa ń padà gbẹ̀yìn rẹ̀. Ẹ̀gàn ló máa ń padà gbẹ̀yìn rẹ̀. Nígbà tí ẹni yẹn bá rí pé tọ́lọ́run tọwọ́ òun ṣe tẹ́lẹ̀ kò ṣe mọ́, á wá padà di ẹni tó lọ bá Sátánì, á wá parí ẹ̀ sọ́dọ̀ Sátánì gẹ́gẹ́ bí ti Sọ́ọ̀lù. Mo gbàdúrà eléyìí ò ní jẹ́ ìpín èmi àti ẹ lórúkọ Jésù. Mo ní eléyìí kò ní jẹ́ ìpín èmi àti ìwọ lórúkọ Jésù. And God will bless you in the name of Jesus. Ẹ jẹ́ ká tẹ̀síwájú nínú ẹ̀kọ́ yìí. Ẹ jẹ́ kí n fi 1 Peter chapter 2 verse 9 kí n fi ká ẹsẹ̀ ipa yẹn nílẹ̀. 1 Peter chapter 2 verse 9. Pétérù kìíní orí kejì ẹsẹ̀ ìkẹsàn-án. Ṣùgbọ́n ẹ̀yin tẹ́ ń wò mí fẹ́ kó táìpì èmi mi ẹ̀yin ni ìran tí a yàn, olú àlùfáà. Now the English Bible says, but ye are a chosen generation, a royal priesthood. Royal priest. You are a king, you are a priest. Ọba ni ọ́, ó tún wá jẹ́ àlùfáà. Now orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. That is the mission. That is your mission. That is your mandate. To show. What do you want to show? To show forth the praises of him who hath called you out of darkness into his marvelous light. Don't pretend as if it is because you are wise. Don't pretend as if you deliberately accepted Jesus. Nobody can deliberately accept Jesus. Nobody. Kò sẹ́ni tó lè wá sọ́dọ̀ bí kò ṣe pé òun ló bá pè é. Kò rọrùn láti bá Jésù rìn, kò ṣeé ṣe láti bá jẹ́ orúkọ. I'm telling you. Òun ló ṣe. Kì í ṣe àwẹ̀ rẹ ló fún ọ ní agbára yẹn. Go and read your Bible very well. Kò sí ẹnikẹ́ni nínú Bíbélì. Mi mọ̀ bóyá ó wà outside the Bible, but kò sí ẹnikẹ́ni nínú Bíbélì tó jẹ́ pé àwẹ̀ ló lọ gbà tó fi gba agbára. Agbára ni wọ́n máa ń gbà tí wọ́n fi ń gbà àwẹ̀. You can correct me in the comment section if I'm wrong, because I'm also learning. I just started learning. Ìwọ̀nba díẹ̀, the little I know ni mo ń sọ. But èmi ò tí ì rí èèyàn nínú Bíbélì tó jẹ́ pé àwẹ̀ ló fi lọ gba agbára. No, agbára lèèyàn fi ń gbàwẹ̀. Elijah, mi ò kà nínú Bíbélì pé ńṣe ni ó lọ gbàwẹ̀ kan lọ́lọ́run wá ro lágbára. Ó ti gba agbára kó tó lọ gbàwẹ̀. In fact, ìgbà tó máa tún lọ, tọ́lọ́run máa ní kó lọ gbàwẹ̀ yẹn, Ọlọ́run tún ní kí áńgẹ́lì tún wá fún lóúnjẹ
in preparation for àwẹ̀ tó fẹ́ gbà. Jésù Kristi kì í ṣe àwẹ̀ tó lọ gbà ló fi gba agbára o, agbára yẹn ló fi, agbára tó gbé wá sáyé ló fi lọ gba àwẹ̀ o. Mósè kì í ṣe àwẹ̀ ló fi gba agbára o, níbi tó ti ń lọ lọ́nà ibẹ̀ lọ́lọ́run ti pàdé ẹ̀ o, tọ́lọ́run ti sọ di alágbára o, tó ju ọ̀pá sílẹ̀ tó dejò, tó kọwọ́ bọ abíyá, tọwọ́ yẹn dẹ́tẹ̀, tó tún kì bọ abíyá padà, tọwọ́ tún mọ́ padà. Gbogbo àwọn tọ́lọ́run fi agbára bá lò nínú Bíbélì kì í ṣe nítorí iṣẹ́ anybody o. Ká tó wá sọ pé lẹ́yìn tí Jésù ti wá dé, tí Jésù tún wá ṣe iṣẹ́ tó kù, tó wá parí gbogbo ẹ̀, tó wá sọ wípé ó parí lórí igi àgbélébùú. So kí ni ìwọ wá ṣe o? Kí lèmi ṣe o tó jẹ́ ká qualify láti gba ògo Ọlọ́run, láti máa fi góòlù wa hàn, góòlù Ọlọ́run tó kó sí wa lọ́wọ́, láti fi máa hàn ayé pé a jẹ́ pàtàkì kan àbí a jẹ́ nǹkan kan? Those things you are doing, you are pretending as if you are showing your God, but inside of you, you know you are showing your God. You want people to know àwa náà wà ńbẹ̀. Yes, àwa náà wà ńbẹ̀. Àwa náà wà ńbẹ̀. Mi ní jẹ́ kán fọwọ́ rọ́ mi sẹ́yìn. Èmi náà máa gbọ́dọ̀ gbéra mi síta, èmi náà gbọ́dọ̀ show ara mi. You know, you want to show yourself. You are not showing your God. You are showing yourself. If nobody knows, you know. And then your God also knows. God knows. Ó mọ kan rẹ, ó mọ motive tó fi ń ṣe nǹkan yẹn. Ó mọ̀. Nígbà tó bá fẹ́ fún yàn ní nǹkan, fọ́tò gbọ́dọ̀ yà, rẹ́kọ̀dù gbọ́dọ̀ gbé, kí wọ́n lè mọ̀ wípé ìwọ náà ń fún. You don't need the credit of man. You don't. Let me say, we don't need the credit of man. Bíbélì sọ pé alábùkún fún ni wá nígbà tí wọ́n bá ń sọ ọ̀rọ̀ rere wa ní búburú. Fẹ̀kàn tẹ́lẹ̀ gbogbo àwọn tí wọ́n ń show ara wọn náà, ṣé wọ́n sọ̀rọ̀ wọn ní búburú ni? You don't need to show to them. They don't have anything to give you as a reward for what you have done to the people. The only person that will reward you knows what you are doing and knows the motive behind it, and he will reward you according to your motive, not even according to the quantity of what you did. Obìnrin kan ó mú owó kékeré wá síwájú pẹpẹ Olúwa. Àwọn bàbá olówó tí kùn wọn yọ gbẹ̀gbẹ̀gbẹ̀ bí kùn olóyún, wọ́n dẹ̀ ń gbé owó tó tóbi náà bí oyún, wọ́n dẹ̀ ń gbélé gbẹ̀. Jésù dẹ̀ ni obìnrin tó mú 50 kọ́bọ̀ lẹ̀, 50 kọ́bọ̀ tí wọ́n ná mọ́ Nàìjíríà tó wà múlẹ̀ sínú àpò rẹ̀. Gbogbo nǹkan tó ní nìyẹn o. Gbogbo nǹkan tó ní nìyẹn o. Òun ló mọ owó tó jù sílẹ̀. Torí ó wo motive tó wà lọ́kàn rẹ̀ pẹ̀lú ipò tẹ́ni. Tó bá yẹ pé ó ní owó bí tàwọn ti bẹ̀ yẹn, gbogbo owó wọn náà máa gbélẹ̀. From the abundance làwọn yẹn ti múlẹ̀. God knows the motive. He knows who you want to show when you profess to have been showing your God. Is it really your God? O lè máa fi Ọlọ́run hàn káwọn ayé sọ wípé òun fi góòlù rẹ̀ hàn. Ọlọ́run mọ ọkàn rẹ̀. Ó dẹ̀ lè máa fi góòlù hàn káyé rò wípé òun fi Ọlọ́run hàn. Ó wá kù sí ọ lọ́wọ́. Ó kù sí ọ lọ́wọ́. Ipa kejì, the misplaced priority of a carnal messenger. Iṣẹ́ àṣìṣe ti ìránṣẹ́ ti ara, àṣìṣe ìránṣẹ́ ti ara. Matthew 6:33. Matthew chapter 6 verse 33. Matthew orí kẹfà ẹsẹ̀ ìkẹtàléníọgbọ̀n. Ó ní ṣùgbọ́n ẹ tètè máa wá ìjọba Ọlọ́run náà àti òdodo rẹ̀, gbogbo nǹkan wọ̀nyí lè a ó sì fi kún fún yín. That is the priority. It is a pity. Many ministers, many Christians starts by looking for the kingdom, seeking for the kingdom of God, But in the middle, they stop and they cross to another lane, seeking for materials, seeking for gold, storing treasures.
Ọlọ́run á máa ṣàánú wa o. Wíwá tí mo wá sí orí afẹ́fẹ́ láti bá àwọn Kristẹni sọ̀rọ̀ àti láti bá àwọn ìránṣẹ́ Ọlọ́run ọmọdé bíi tèmi, ó lè jù mí lọ ṣùgbọ́n kó jẹ́ ọmọdé bíi tèmi, ó lè má tó mi kó jẹ́ ọmọdé bíi tèmi, àwọn tó jẹ́ ọmọdé childlike, àwọn ni mò ń bá sọ, kì í ṣe àwọn àgbàlagbà o, kì í ṣe àwọn tó ti mọ gbogbo ẹ̀kọ́ o. Ṣùgbọ́n nínú ìwòye díẹ̀ tí èmi ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nígbà tí a bá ń lọ lójú ọ̀nà ìgbàgbọ́ tá à ń tètè ń wá ìjọba Ọlọ́run, tá à ń wá ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, tá a bá ti pàdé góòlù pẹ́n lábàáyà gbé ìgbàgbọ́ lábàájú nù. It is not supposed to be. It is not supposed to be. Bàbá mi, Pastor Ezekiel Olúyẹmí Ayélàgbé of blessed memory, wọ́n sọ nǹkan kan, wọ́n sọ ìtàn kan fún wa. Wọ́n sọ pé ọkùnrin kan ó jẹ́ shepherd ni, darandaran ni. Ó wá daran débì kan, ó wá rí òdòdó kan tó ń tàn lọ́ọ̀kan. Òdòdó yìí fáìn o, n gbọ́dọ̀ já òdòdó yìí lọlé. Ló bá sáré pàlàpàlàpàlà. Ó ṣe já òdòdó yẹn báyìí, ó kàn tún rí ihò kan ni. Ihò yẹn nǹkan kan wá sparkle láti inú ẹ̀. Kí ló ń ṣáná yìí? Ló bá wò dáadáa, ló bá rí pé góòlù ni. Ló bá sọ̀kalẹ̀ sínú kòtò yẹn gidigidigidi. Ló bá lọ kó góòlù. Àpò tí àwọn darandaran máa ń gbé kọ́ra ló bá kó góòlù sí. Ó kó sí rẹpẹtẹ. Òun ò ní nǹkan tó ń tún lè kó sí gbogbo àpò. Ló bá gòkè. Bó ṣe fẹ́ gòkè ló gbọ́, ó ti gbàgbé ohun tó dára jùlọ. Tó dára jùlọ ló bá padà, ló bá tún dálẹ̀, ló bá resort, ó farabalẹ̀ sort ẹ̀. Àwọn ilé ló dáa jù kó àwọn tí ò dá tó yẹn sẹ́gbẹ́ kan. Ó tún ṣe fẹ́ bọ́ta ló tún gbọ́, ó ti gbàgbé ohun tó dára jùlọ. Ó pé wo kọ́kọ́ bá tẹ̀lé tó dára jùlọ bí báyìí wo, èyí tóun ti kó ìgan owó ti dé. After all, òun mọ̀ bí tóun ti kó, òun tún lè padà wá síbẹ̀. Ok, ló bá lọ bí délé ní tayọ̀tayọ̀. Àti ẹ̀mọ́ bí tó tiẹ̀ fẹ́ rán sí nígbà tí góòlù ti dé. Ló bá dé inú ilé, bó ṣe dálẹ̀ báyìí gbogbo ẹ̀ bá di òkúta. Àbí mò ń lálàá ni. Ló bá yíra padà, bí kí n jí ni kò jí. Ọ̀rọ̀ burúkú. Góòlù ni mo kó. Ló bá ohun tó gbà sọ̀rọ̀ lẹ́ẹ̀kan tí ò gbọ́ yẹn. Ó ti gbàgbé ohun tó dára jùlọ. Ó ṣẹ̀ṣẹ̀ wá béèrè pé kí ló dára jùlọ? Ìbá ti béèrè tẹ́lẹ̀. Kí ló dára jùlọ? Wọ́n á sọ fún pé òdòdó tó já, òun ló tọ́ka rẹ sí ibi tí góòlù wà. Ṣùgbọ́n o ti gbàgbé òdòdó sílẹ̀. You think it doesn't have value. And that is the value that turns your stone to gold. Jesus plus me is equal to everything. Jesus minus me is equal to nothing. Zero. Òdo ni. Òfo ni. Gbogbo tó wù kẹ́niyàn kó jọ láyé òfo ni. Ẹni bá ti kọ̀gbàlà ọ̀fẹ́ Elédùmarè, á fojú winá èṣù, á jẹ ká àbámọ̀ o. Ọmọ jàre wá gbọ́ t'Olúwa. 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 Torí ẹni bá ti kọ̀gbàlà ọ̀fẹ́ Elédùmarè, á fojú winá èṣù, á jẹ ká àbámọ̀ o. Ọmọ jàre wá gbọ́ t'Olúwa. Ọlọ́run á ràn wá lọ́wọ́ o. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ o. Gbogbo àwa childlike ministers, childlike church leaders, I am challenging you. Focus on the kingdom of God. Let your message focus on the kingdom of God. Jẹ́ kí ìwàásù rẹ kó kọjú mọ́ ìjọba ọ̀run. Sọ òtítọ́ fáwọn ọmọ ìjọ rẹ. Wọ́n bá fẹ́ good, bí wọ́n bá fẹ́ good. Ọlọ́run ló ń bọ́ ìránṣẹ́ rẹ̀. Èmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí pẹ̀lú ọ̀fẹ́ Ọlọ́run, mi ní iṣẹ́ kankan, mi ní regular source of income kankan tó jẹ́ iṣẹ́ mi, and God is taking care of me and I'm not begging. If you listen to my message, you know that I preach like Jesus. I don't preach like I'm begging you.
I preach the truth. I tell you the truth. So I don't beg you to give me money. I preach to you so that you will give me money. No. But God is feeding me. Mo dẹ̀ ń jẹ́ ọkọ rere nínú ilé àti bàbá rere pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Àwọn tó ń parọ́ fún àwọn ọmọ ìjọ wọn náà, ṣé wọ́n dáa jù àwọn tí ò parọ́ lọ ni? Ṣé wọ́n mọ̀ pé Nàìjíríà ò ṣe wọ́n ni? Ta ni Nàìjíríà ò ṣe? Hallelujah. Kúkú sóòótọ́ kó kú. Ṣebí òótọ́ yìí ni Shadrach, Meshach àti Abednego ni wọ́n fẹ́ pa wọ́n lé lórí. Wọ́n dẹ̀ ní ó tẹ́ àwọn lọ́rùn káwọn kú lórí òtítọ́ yìí ju pé káwọn tẹríba fún èké lọ. Wọ́n dẹ̀ ní á jẹ́ kẹ́ mọ̀ pé olóòótọ́ kì í lẹ́ni, olóòótọ́ kì í sì lẹ́ni. Wọ́n bá dì wọ́n lápá ìyàká. Ọlọ́run máa ń wò wọ́n, Ọlọ́run máa dá sí. Wọ́n bá dì wọ́n náà ń gbé wọn lọ. Tó bá jẹ́wọ́ ni wàá ti pariwo, ẹjọ́ o, mo rò pé Ọlọ́run máa gbà mí ní ẹjọ́ nítorí Ọlọ́run ẹ tú mi lẹ̀. Ṣé bí kí n forí balẹ̀ ká dọ̀bálẹ̀ fárárá kọ́? Kò ní ká dìde ká má ga jùlọ, ẹ jẹ́ kí n forí balẹ̀ tó bá jẹ́wọ́ ni. Ṣùgbọ́n wọ́n máa wó bẹ́ẹ̀. Wọ́n dẹ̀ jù wọ́n. Ẹ wo ibi tí Jésù ti lọ dúró dè wọ́n. Ibi tí ò dẹ̀ ti sírètí mọ́ ló ti lọ dúró dè wọ́n. Do you know your mission where you are? Do you know your mission? Bàbá mi ṣe ìwé kan wọ́n pè ní evangelism motivator. Nínú rẹ̀ wọ́n sọ̀rọ̀ nípa purpose of placement. Èrèdí tó fi wà níbi tó wà yẹn ní àkókò tó wà ńbẹ̀. Kì í ṣe pé ẹ ló máa kú sí, ó lè dàbí pé bẹ́ẹ̀ ló máa kú sí. There is a purpose. Ó lè dàbí pé ìṣòro ló ń là kọjá ńbẹ̀ ṣùgbọ́n ní ìdí kan tọ́lọ́run ṣe fi ọ́ síbẹ̀. Ìdí tọ́lọ́run ṣe fi Shadrach, Meshach àti Abednego sí ibi tí wọ́n wà yẹn ní àkókò yẹn ó ní pé kí wọ́n lè fi Ọlọ́run hàn ọba yẹn. Ọba Bábílónì náà ni Nebukadnesari. Kò mọ Ọlọ́run. Ta ni Ọlọ́run náà ní sọ? Tó máa gbà yín lọ́wọ́ èmi àti iná mi. Kò mọ Ọlọ́run o, ṣùgbọ́n nígbà tí wọ́n ju àwọn Hébérù mẹ́ta sínú iná torí ẹnìkẹrin ó mọ̀ pé ọmọ Ọlọ́run kò kẹ́ mọ Ọlọ́run. Báwo ló ṣe mọ ọmọ Ọlọ́run nígbà tí ò mọ Ọlọ́run? That was the encounter God wanted him to have. Tí àwọn ọmọ Ọlọ́run gangan táwọn yẹn fi ní ìlàkọjá tí wọ́n ní àkókò yẹn tí gbogbo orílẹ̀-èdè kọjú sí wọn tí wọ́n gbógun ti wọn. This been they gave in to that challenge. Do you know that till today we will not know why God has caused that thing to happen to them? We will just read it as a story. Ní mọ èrèdí tọ́lọ́run ṣe fún tó ṣe gbà láàyè pé kírù nǹkan yẹn ó ṣẹlẹ̀ sí wọn. Ká sọ pé wọ́n fèèlì ni. Ìtàn ni wọ́n kọ. So ẹni tó kọ̀tàn kò lè mọ ọkàn Ọlọ́run. Wọ́n sì forí balẹ̀ fún òrìṣà. Tí nǹkan kan burúkú kan bá tẹ̀ máa dẹ̀ ṣẹlẹ̀ sí wọn lẹ́yìn náà. Àwa ò ní mọ ìdí gangan tí Ọlọ́run fi sọ pé okay o, ẹ jẹ́ kó rí bẹ́ẹ̀ o, lọ dúró dè wọ́n nínú náà o. Ànímọ̀dí. Don't misplace your priority. There is a priority. Gold is good, yes. I also need gold. Not gold, but I need treasures. I need money. Yes, I'm a human being. Mi wáyé yà. Èmi náà fẹ́ gbádùn láyé. Ṣùgbọ́n kì í ṣe ìgbádùn yẹn ni mo wá ṣe láyé. Let me tell you, kì í ṣe ìgbádùn yẹn la wá gbádùn láyé o. Ọlọ́run ti sọ fún Ádámù àti Éfà níjọ́ tó máa lé wọn kúrò nínú ọgbà Édẹ́nì pé ibi tẹ́ ń lọ kì í ṣe pé fẹ́ lọ gbádùn bẹ́ẹ̀ o. Ẹ̀gún àti òṣùṣù lẹ máa jẹ ńbẹ̀. Gbogbo àwọn tí wọ́n ń lé ìgbádùn kiri láyé ṣé ẹ rí pé wọ́n ń gbádùn? Ẹ rí. Nígbà tán bá débi ìgbádùn náà, àwọn tó tì wọ́n débi ìgbádùn náà ló máa tún máa yọ wọ́n lẹ́nu kán má bàa gbádùn. Ẹ̀gún àti òṣùṣù ni kò sí angle or area of life, any ramification tó lè sọ pé ìgbádùn ní bíbá. Tó bá wò dáadáa, ìgbà tó bá máa jókòó tó jẹ́ fẹ̀yìntì wá rí pé ẹ̀gún ló fẹ̀yìntì. Ẹni tá a ní kó kíni lẹ́yìn ó fẹ̀gún sọ́wọ́, ẹni tá a ní kó fẹ́ni lójú fata sẹ́nu. Kì í ṣe ẹjọ́ èṣù. Ọlọ́run ti sọ pé ibi tó ń lé yín sí yìí o, ìyà ló wà ńbẹ̀. Tó bá jẹ́ pé kó lè gbọ̀n ya yẹnu ló ń lé, wàá kàn sákú ni láì bọ́ lọ́wọ́ ìyà.
ẹni yẹn wá padà bọ́ sínú ìyà ayérayé. So it is better you make heaven your priority. As a minister, make heaven your priority. As a member, as a worker, as a co-worker in the kingdom of, in the vineyard of Christ, make heaven your priority, and every other thing, let them follow. Please, I am begging you. I am begging you. The more the gold comes, pour it back to where it's coming from. That is, pour it back. Give it back to God. This will ease you, so that the weight will not be much on you, so that you can get to heaven easily. Ó ní ó sàn fún ìbákasí láti gba ojú abẹ́rẹ́ wọlé jù fún ọlọ́rọ̀ láti dé ìjọba ọ̀run. Kì í ṣe ojú abẹ́rẹ́ nídùú tó máa ń fi òwú sí ni wọ́n sọ. Ẹnu ọ̀nà kan wà ní ilẹ̀ Ísírẹ́lì tí wọ́n ń pè ní ojú abẹ́rẹ́, ṣùgbọ́n ibẹ̀ tí ìbákasí ẹ bá fẹ́ gbabẹ̀, ó máa bẹ̀rẹ̀ ni kó tó lè wọlé. So kò rọrùn fún láti wọbẹ̀. Ní tí Jésù ń try láti sọ fún wa náà nìyẹn. Kì í ṣe pé kò ṣeé ṣe fún ìbákasí láti gba ibi tó ń pè ní ojú abẹ́rẹ́ yẹn wọlé, ṣùgbọ́n kò rọrùn. Jésù wá ní ó tún wá rọrùn fún ìbákasí yẹn láti gbabẹ̀ wọlé ju fún ọlọ́rọ̀ láti wọ ìjọba ọ̀run, because of the weight tó ti kó sára. So the more it comes, pour it back. The more it comes, pour it back. I pray, Holy Spirit will help you, will help me, will help us in the name of Jesus. Ẹ jẹ́ ká lọ sí ipa kẹta. Ipa kẹta. The master builder, our model. Bàbá kọ́lékọ́lé, àwòkọ́ṣe wa. Bàbá kọ́lékọ́lé. Jésù ni bàbá kọ́lékọ́lé, òun ni master builder. Òun ló ní plan lọ́wọ́. Òun ni àwòkọ́ṣe wa. You cannot be wiser than your ọ̀gá, and Jesus is our ọ̀gá. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. John chapter 3. Let's see his own method. Ní àwọn àkókò tí wọ́n wá pọ́n Jésù lé, tí wọ́n Jésù ẹ ń ṣe dáadáa o. Kí ni àwọn báwo ni Jésù ṣe ń ṣe? Now, if we study him, we will make him our example. Let's study him. John chapter 3, verse 1 to 3. Ọkùnrin kan sì wà nínú àwọn Farisí tí à ń pè ní Níkódémù, ìjòyè kan nínú àwọn Júù. Òun náà ni ó tọ̀ Jésù wá ní òru. Torí ibi tó belong sí wọn ò gbọ́dọ̀ bá lọ́dọ̀ Jésù. Now, ó fẹ́ identify pẹ̀lú Jésù kí Jésù lè mọ̀ pé yes, àwa wà fún ẹ o. Fọkànbalẹ̀ o. That was his purpose. Now, ó wá ní òru. Ó sì wí fún un pé, Rábì, àwa mọ̀ pé olùkọ́ni láti ọ̀dọ̀ Ọlọ́run wá ni ìwọ ṣe. Nítorí pé kò sí ẹni tí ó lè ṣe iṣẹ́ àmì wọ̀nyí tí ìwọ ń ṣe bí kò ṣe pé Ọlọ́run wà pẹ̀lú rẹ̀. What a great compliment. Tó bá jẹ́ èmi ni Jésù. Ẹ ṣé gan sà, ẹ ṣé gan sà. At least táwọn èèyàn bá tiẹ̀ gba tiwa, àti ẹ̀sì rírú ẹ̀yìn yìí, àbí? Tẹ́gbà ẹ̀yìn sì gba tiwa, so ẹ ṣé gan, God bless you. But kì í ṣe kan tí Jésù sọ nìyẹn o. Ẹja wo kan tí Jésù sọ. Jésù sì dáhùn, ó sì fún pé, lóòótọ́ ni mo wí fún ọ, bí kò ṣe pé a tún ènìyàn bí, òun kò lè rí ìjọba ọ̀run. Wọ́n máa ń pòwe kan lẹ̀ Yorùbá, wọ́n ní èlò ń kòkò ara ọmọ le. Wọ́n bi ọ́ léèrè pé èlò ní kòkò, ń dáhùn pé ara ọmọ le. Wọ́n ní how much? Ó ní Amos ò wájà lónìí. Bó ṣe jọ nìyẹn. Ẹ sà, ẹ máa ń try gan ní ìlú yìí o. In fact, èmi mọ̀ àwọn tó kù wá náà mọ̀ wọn kan lè sọ ni. Wọ́n mọ̀ pé ìránṣẹ́ Ọlọ́run alààyè ni Ọlọ́run ló pè yín iṣẹ́ Ọlọ́run kẹlẹ̀ ń ṣe. Jésù sọ pé òótọ́ ló sọ. Jésù sọ pé irọ́ ló pa o. Jésù sọ pé má wo ń tiẹ̀, ìyá máa tó jorí wọn. That would have been the discussion. Kán bẹ̀rẹ̀ sí níwájọ ṣàbòsí. Má dá wọn lóhùn, má wo ń tiẹ̀ o, kíní kan. That was not his response. Kí ni response Jésù? Jésù dá lóhùn. Torí Jésù ti rí problem ẹ̀. Let me tell you, those people that comes to you, that you have the opportunity to meet at a point in time, they have problem. Ọlọ́run rán mi lọ síbì kan láìpẹ́ yìí, nígbà tí mo dé àdúgbò yẹn.
Ọlọ́run sọ fún mi pé àwọn tó wà ńbẹ̀ wọ́n wà nínú ìdè ẹnìkan. Ọlọ́run dárúkọ ẹni tí ó fi wọ́n sínú ìdè fún mi. Ìdè mọ àdúgbò yẹn mi mọ̀ wọ́n rí rárá tẹ́lẹ̀. Ìgbà tí mo débẹ̀ tí mo wo ìtẹ̀dó àdúgbò yẹn mo gbà ṣé àwọn èèyàn tó wà ń bí ilé ní problem ṣá. But let me tell you, when I started the ministry, the work that God has sent me, I discovered that many people in that place had problem. So when you have the opportunity to meet somebody, don't think they don't have problem, and don't think you don't have the solution. Hallelujah. Don't think they don't have problem, and don't think you don't have the solution. Let me tell you, wherever you go, no matter what problem you have, you are a solution to the problem in that place. If you are a child of God. Tó bá jẹ́ ọmọ Ọlọ́run, ibikíbi tó bá lọ, ńṣe ló jẹ́ ọ̀nà àbáyọ sí ìṣòro ibẹ̀. Tó bá wá panu mọ́, ó dàbí agogo tó yẹ kó dún tí a dojú rẹ̀ bolẹ̀. You are not showing your God. You are afraid. What if nothing happens? Dáàdì mi máa ń sọ̀rọ̀ kan. Wọ́n ní tí wọ́n bá gbé òkú wá síwájú àwọn pé káwọn gbàdúrà fún. Àwọn gbàdúrà fún pẹ̀lú ìgbàgbọ́ pátápátá kó má jí. Tí ò bá dẹ̀ jí, kò sí ọlọ́pàá tó fẹ́ gbé àwọn gbà tí kì í ṣe àwọn làwọn pa. Àbí tí wọ́n bá gbé arọ wá síwájú àwọn gbàdúrà fún pẹ̀lú ìgbàgbọ́ pátápátá kó má dìde. Àwọn ò ní ìtìjú kankan nínú ọ̀rọ̀ yìí torí pé orúkọ Jésù làwọn pé tí ò bá dìde kì í ṣe àwọn làwọn yà lára, wọn lè fọlọ́pàá gbé àwọn. Tó bá dẹ̀ dìde kì í ṣe àwọn làwọn gbé dìde, Jésù ló gbé dìde, àwọn ayin Jésù lógo, ó tán. Ṣùgbọ́n lónìí ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run kò mọ èyí gẹ́gẹ́ bí ohun tó tọ́. Ẹ wo tí Jésù fúnra rẹ̀ ṣe, kò gba ògo fún ara rẹ̀. Lóòótọ́ òun ló lógo yẹn, but ògo yẹn ẹni tó ń fún lógo yìí, ògo yẹn kọ́ ló kàn. Hallelujah. Kì í ṣe ògo yẹn tó ń fún Jésù yẹn ló kàn. Ó sì ní problem. Ó tí ì dàtún bí ó ṣe pa àtúnyàn bí kò lè déjọba ọ̀run o. That was his response. That was his response. Mo gbàdúrà Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Mo ní Ọlọ́run yóò ràn wá lọ́wọ́ lórúkọ Jésù. Ẹ jẹ́ ká wo Luke chapter 11 verse 27 and 28. Luke 11 27 and 28. Luke orí kọkànlá ẹsẹ̀ ìkẹtàdínlógún àti kejìdínlógún. Ó sì ṣe bí ó ti ń sọ nǹkan wọ̀nyí, obìnrin kan nàún nínú ìjọ, ó sì fún pé ìbùkún ni fún inú tí ó bí ọ àti ọmú tí ìwọ mu. Bí Jésù ṣe ń wàásù lọ́wọ́, God, alábùkún fún ni mọ́mí ẹ. Ọlọ́run ọmọ ológun báyìí. Kí ni Jésù fi dáhùn? Ṣùgbọ́n òun wípé ní tòótọ́ kí a kúkú wípé ìbùkún ni fún àwọn tí ń gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí wọ́n sì pa á mọ́. Abẹ́ẹ̀rí Jésù ìṣá. Ìṣẹ́ pé Màríà lórúkọ ìyá mi. Màríà nìyá ọmọ náà. Jésù Kristi lọ́mọ náà. That was not his response. He responded with the solution to the problem of that woman, of the praiser. Let me tell you something about the praisers. With my own little experience, not with what people have said, but ìrírí tèmi gangan fúnra mi. Ọ̀pọ̀lọpọ̀ gbà àwọn tó ń yíyàn tó ń sọ pé ẹ ṣe dáadáa, ẹ ṣe kinní kan, ó ní nǹkan tí wọ́n ń retí. Àwọn kan tó ń yíyàn wọ́n retí nǹkan kan, nǹkan táwọn gan retí ni pé kò ṣubú. Wọ́n yíyàn láti máa tàn ẹ́ kó lè rò pé àwọn ní ọkàn tó dá sí ọ, so that wàá lè máa sọ àṣírí ìtẹ̀síwájú rẹ fún wọn, kí wọ́n lè mọ ibi táwọn máa tún gbà wọlé sí ọ lára. So it is better you don't fall for praises of men. It is better you introduce God to them. Introduce the solution to their problem. Introduce salvation to the world. Don't introduce what will later become
a thorn in your side. Don't introduce that. Please. Fún gbogbo àwa tá jẹ́ ìránṣẹ́ Ọlọ́run, fún gbogbo àwa tá jẹ́ ọmọ Ọlọ́run, fún gbogbo àwa tá jẹ́ òṣìṣẹ́ nínú ọgbà àjàrà Ọlọ́run, má fi góòlù rẹ, má fi hàn ayé. Fi góòlù rẹ lé Olúwa lọ́wọ́. Bí ó sọ pé fi ọ̀nà rẹ lé Olúwa lọ́wọ́, gbẹ́kẹ̀lé pẹ̀lú, òun yóò sì mú iṣẹ́. That is the word of God. Fi ọ̀nà rẹ yẹn fi lé Olúwa lọ́wọ́. Má fi lé ènìyàn lọ́wọ́, má fi lé èṣù lọ́wọ́, má fi lé ọ̀tá lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run ló ti gbé ara rẹ̀ lé ayé lọ́wọ́. Àwọn ìkọjáàyè kan wà tí ìjọba ń ṣe pẹ̀lú ìjọ lónìí tó jẹ́ pé nítorí pé a fi góòlù àwọn ìjọba ni. Àwọn ìranù kan wà tó ń jẹ lọ láàrin ìjọ Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí tó jẹ́ pé àwọn kèfèrí náà wọ́n máa gbé sùtù sọ́rùn, wọ́n máa wàásù, wọ́n máa kọ́ wa ní tí wọ́n mọ̀. Wọ́n á dẹ̀ máa pèrè àwọn pastor kèfèrí dẹ̀ ni wọ́n, because when you listen to them you know these ones are not after the kingdom of God. They are established for another thing. They have another mission. They are antichrist. They teach heresies and they quote the Bible. They quote the Bible. A lè yọ ọ̀rọ̀ owó kúrò nínú ọ̀rọ̀ ìjọ Ọlọ́run. Kò ṣeé ṣe. Kò sí àwùjọ kan tí ò nílò owó. Àwọn àwùjọ tí kìí ṣe ti Ọlọ́run gan. Àwọn àwùjọ tó jẹ́ pé ẹ̀sìn mìíràn tí kìí ṣe ti ìgbàgbọ́, àwọn ẹlẹ́sìn, wọ́n ń lo owó pẹ̀lú irinṣẹ́. Níbi sọ wípé owó ni ìdáhùn ohun gbogbo. Owó pẹ̀lú irinṣẹ́. Àwọn èèyàn ló sọ pé owó ni kẹ̀kẹ́ ìhìnrere. Àwọn kan rò pé Bíbélì ló sọ bẹ́ẹ̀, kìí ṣe Bíbélì ló sọ bẹ́ẹ̀. Wọ́n bí sọ wípé owó ni ìdáhùn ohun gbogbo. Owó pẹ̀lú nǹkan tí ìjọ Ọlọ́run nílò. Yes. Ṣùgbọ́n kìí ṣe owó yẹn la fẹ́ wàásù. Kìí sì ṣe owó yẹn la fẹ́ tọrọ. Ṣùgbọ́n nígbà tó ti di pa àti ń wàásù owó, àti ń tọrọ owó, ó ti wá di pé àwọn tí òye náà ti wá dé, wọ́n wá ń sọ wípé ńṣe ni ìjọ jẹ́ company. Church is not a company. Church is not a business center. Even though there is money in the church. Every church has money depending on their capacity. So, owó pẹ̀lú nǹkan tí ìjọ nílò, ó pẹ̀lú irinṣẹ́ ìhìnrere. Bí mo ṣe ń ṣe live program yìí nísìnyí, owó ni mo fi ra data tí mo fi lè wá sí online. Owó ni mo fi ra fóònù tí mo fi ń ṣe live yìí. Tí mi bá ní owó bá mo ṣe fẹ́ rà. Ṣebí owó kan ni mo fi rà. I need money. Yes. Bí iṣẹ́ ìránṣẹ́ bá ṣe máa fẹ̀ tó, tá bá fẹ́ lọ ṣe sọjí nísìn, tá bá kó engine lẹ̀, bó jẹ́ pé ṣe la fẹ́ rẹ́ǹtì, owó la máa fi rẹ́ǹtì. Tó bá yẹ pé a fẹ́ rà ni, owó la máa fi rà. Tá bá rà náà, owó la fi kó débi tá ń kó lọ. Money is needed. It is some people that will contribute that money. It is not a sin to raise money for the work of God. It is not a sin for any Christian to pay his tithe or to give his tithe. Any language tó bá fẹ́ lò, àwọn kan ní we are not paying it, àwọn kan ní we are giving it. Òyìnbó ló ń ṣe ń sọ. Kó ṣáà fi ìdámẹ́wàá rẹ̀ kó fi sílẹ̀, kó fi fún Olúwa, torí pé àṣẹ Ọlọ́run ni. Wọ́n ní kì í ṣe àṣẹ mọ́ lọ́dọ̀ tiwọn. Àṣẹ ni. Torí èèyàn ò mọ nǹkan kan. Àwọn àṣẹ tí Ọlọ́run pa fún wa, òun ló ń kọ́ wa ní ohun tá a máa ṣe láti máa ṣe ìfẹ́ rẹ̀. Nítorí pé ó ti wá di ẹran jẹ wa, ó lè má jáṣẹ mọ́, ó lè má dàbí àṣẹ mọ́, ó lè má dàbí tipátipá mọ́. But in the beginning you start as if it is àṣẹ, torí kò ní rọrùn. Bí sọ pé ẹran ara kò tilẹ̀ lè ṣe é. Gbogbo ohun t'Ọlọ́run fẹ́ pátápátá kò sí èyí tó rọ èèyàn lọ́rùn bẹ́ẹ̀. Now go and make research. Those people who are preaching against tithe, what is their source of income? They want more than tithe from their members. That is their mission. That is their aim. They want to collect more than tithe from their members. Now, when you tell people not to pay tithe, not to give tithe, pay or give tithe. When you tell those people, you are telling that they should not give or pay tithe. Now, you want to collect more than tithe from them. Does that make sense? That is why you are attacking the word of God. It is the word of God.
It is the word of God. And Jesus never against it. In fact, Jesus confirmed it. Ó sọ pé wọ́n ká má fi sílẹ̀. Ṣùgbọ́n èyí tó kù, ẹ̀yin tẹ́ ẹ̀ ń ṣe ìdámẹ́wàá, tẹ́ ẹ̀ ṣe èyí tó kù. Ó yẹ kẹ́ ẹ ṣe èyí tó kù náà, kẹ́ má dẹ̀ fi eléyìí náà sílẹ̀ láì ṣe. That was what Jesus said about tithe. And that is anything Jesus says is the basis, is the real foundation of Christianity, of our faith. Ṣùgbọ́n kì í ṣe owó la fẹ́ wàásù, kì í sì ṣe owó là ń wá, bó tiẹ̀ jẹ́ pé a nílò owó, kì í sì ṣe owó la fẹ́ fi hàn ayé. We are showing our God. I'm trying to balance my sermon now as I'm bringing it to a close. So, what am I trying to say in this little meeting that we have today? Ni wípé ká fi Ọlọ́run wa hàn ayé. Ọlọ́run fẹ́ kàn máa bless wa o. Ọlọ́run fẹ́ kàn máa bùkún fún wa nínú iṣẹ́ ìránṣẹ́ o. Wo ẹ̀yin bọ̀dá mi àti àǹtí mi tẹ́ ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́ bíi tèmi, tó jẹ́ ọmọdé bíi tèmi nìyí nínú iṣẹ́ ìránṣẹ́. Ẹ jẹ́ kí n sọ fún yín, ẹ lè jìyà gbé o, ẹ lè jìyà kú. Tó bá jẹ́ Ọlọ́run ló pè ọ́ lóòótọ́, ó máa jẹ́ kó la nǹkan iná kọjá. Iná yẹn kì í ṣe iná tó máa jó ọ, ṣùgbọ́n iná tó máa rebrand rẹ, iná tó máa tún ọ ṣe gẹ́gẹ́ bí ti góòlù. Wàá wá jáde wá pẹ̀lú agbára ńlá. God is not wicked with you, and not that he forget you. He's training you. Ó kàn dùn mí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí Ọlọ́run ń train náà, nígbà tí wọ́n bá dé inú góòlù yẹn náà, wọ́n máa gbàgbé gbogbo experience tí wọ́n ti gather nígbà tí wọ́n gba training. Now they will now start showing their gold. We are not here to show our gold. We are not here to show ourselves. We are not here to praise ourselves. We are here to praise God. To praise God. I want you to start praying. Ìwọ tó ti fàyè rẹ̀ fún Jésù yẹn. Jésù tá ń sọ yìí. Ó ti fàyè rẹ̀ fún. Ó fẹ́ràn àdúrà. Bí tí wọ́n ti ń gbàdúrà báyìí, ìwọ gan ló kọ́kọ́ débẹ̀. Ṣùgbọ́n ó ti fàyè rẹ̀ fún Jésù. Ají Jésù jẹ ni ọ́, kì í ṣe ajíjọlá Jésù. Mo fẹ́ kó darapọ̀ mọ́ àwọn ajíjọlá Jésù lónìí. Ìwọ náà lè dọmọ Ọlọ́run. Ìwọ náà lè di ọmọ Ọlọ́run. Jésù ni ọmọ Ọlọ́run, nìkan ni ọmọ bíbí kan ṣoṣo ti Ọlọ́run. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti gbà á gbọ́, ẹni yẹn ó máa fún ní agbára láti di ọmọ Ọlọ́run. So àwa máa lo slot Jésù lọ́dọ̀ Ọlọ́run, àwa náà wá jẹ́ ọmọ Ọlọ́run. What a great opportunity. Ní tí Jésù wá ṣe láyé nìyẹn. Ìwọ náà lè di ọmọ Ọlọ́run lónìí tó bá fẹ́ ṣe bẹ́ẹ̀. Ó kàn mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ọ́ ni. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń sọ wípé àwọn dáa ju pásítọ̀ lọ, ìwà àwọn mọ́ ju pásítọ̀ lọ. Wàá mọ̀ pé ìwà rẹ ò mọ́, ẹlẹ́ṣẹ̀ ni ọ́, ìyẹn àkọ́kọ́. Èkejì, wàá mọ̀ pé Jésù ló lè gbà ọ́ là torí tiẹ̀, nítorí pé kó lè gbà ọ́ là ló ṣe kú lórí igi àgbélébùú. Ikú tó kú yẹn torí tiẹ̀ ni, torí kó lè dẹni ìgbàlà wàá gbà yẹn náà. Tó bá ti wá gbà yẹn, ó ti mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni òun ni ó sì gbà ọ́ là, wàá wá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ̀. Níbi tó wà yẹn, o lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Jésù. Sọ pé kí Jésù dáríjì ọ́, sọ pé kó ṣàánú fún ọ. Jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Jésù. Dáríjì mi, Jésù ṣàánú fún mi. Máa wí tẹ̀lé mi, sọ wípé Bàbá, ní orúkọ Jésù, mo dúpẹ́ lọ́wọ́ rẹ o fún ìfẹ́ tó ní sí mi, tó rán ọmọ rẹ wá sáyé láti kú fún ẹ̀ṣẹ̀ mi. Mo mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni mí, mi ò sì lè gbára mi là. Jésù olùgbàlà, gbà mí là lónìí. Mo kọ̀ èṣù sílẹ̀, mo kọ̀ ẹ̀ṣẹ̀ sílẹ̀ àti iṣẹ́ èṣù gbogbo. Láti òní lọ, mo jẹ́wọ́ Jésù ní ọmọ Ọlọ́run. Mo jẹ́wọ́ Jésù ní Olúwa àti olùgbàlà mi. Jésù Kristi, kọ orúkọ mi sínú ìwé ìyè nígbà tí mo bá fi ayé sílẹ̀, kí n lè dé ọ̀dọ̀ rẹ sí mi. Fún mi ní agbára láti di ọmọ Ọlọ́run. Fún mi ní agbára láti fi ọ́ hàn ayé. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Olúwa wa. Àmín. Wo ọ̀rọ̀ tí mo sọ yẹn, tó bá yẹ pé ìwọ náà sọ bẹ́ẹ̀, ó ti di ọmọ Ọlọ́run. It is a miracle. It is not a process. Salvation is a miracle. It's not a process. Àtúnbí òun ni process. Process àtúnbí yẹn nìsín ló fẹ́ wọ̀ nípa pé wàá darapọ̀ mọ́ ìjọ Ọlọ́run. Wàá lè di àtúnbí nínú ìwà àti ìṣe rẹ. Ó mọ bí ọmọ Ọlọ́run ṣe ń gbé ìgbé ayé, kó má bàa tún padà di ọmọ èṣù.
wàá máa kẹ́kọ̀ọ́, wàá mọ ohun tó tọ́, wàá mọ ohun tí kò tọ́. Eléyìí ni yóò jẹ́ kó wá ìjọ Ọlọ́run níbi tí wọ́n ti ń wàásù òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, kì í ṣe ibi tí wọ́n ti ń ṣoògùn, kì í ṣe ibi tí wọ́n ti gbé nǹkan fún gbàsápò dìsáyà bùsẹ́nu, níbi tí wọ́n máa ti wàásù òtítọ́ ọ̀rọ̀ tó le bí irú èyí tí mo ṣẹ̀ṣẹ̀ sọ tán yìí, ọ̀rọ̀ tó máa jẹ́ kó mọ ohun tó tọ́ àti èyí tí kò tọ́, tí ó fi dé ìjọba ọ̀run. Darapọ̀ mọ́ ìjọ kan, Ọlọ́run á dẹ̀ ràn ẹ́ lọ́wọ́. Èmi àti ẹ a máa pàdé níjọba ọ̀run lórúkọ Jésù. Fún gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ́ wà nínú agbo Kristi, ǹjẹ́ mo máa fẹ́ kẹ́ gbàdúrà níbi tó ti fira rẹ̀ hàn. Gbogbo wa lájẹ̀bi yẹn, níbi tá a ti fira wa hàn ayé, kàkà ká fi Ọlọ́run hàn ayé. Olúwa dáríjì mi, Olúwa ṣàánú fún mi, ẹlẹ́ṣẹ̀ ni mí o, mo ti ṣẹ̀ ọ́. Ó fún mi ní àǹfààní, ìgbà mi Ọlọ́run máa fún wa láǹfààní láti fi Ọlọ́run a máa panu wa mọ́ láì ṣòdì, àkàn wà ń bẹ̀ gbunduku títí tí opportunity yẹn máa fi lọ. Ọlọ́run á ti máa sọ fún ẹ nínú ọkàn rẹ pé àǹfààní tó dẹ̀ níyì, àǹfààní láti fi Ọlọ́run hàn ni o, wà máa pa ẹ̀mí mímọ́ lẹ́nu mọ́ nínú ọkàn rẹ. So Olúwa dáríjì mi, gbogbo ibi tí mo ti ṣẹ̀, tí mi ò fi ìwọ Kristi hàn ayé, tí ó jẹ́ pé mò ń fi ara mi hàn, àwọn nǹkan tó ṣe fún mi mo fi hàn bíi pé mi ni mo gbọ́n débẹ̀. Olúwa jọ̀ọ́ dáríjì mi. Ó yá àdúrà lórúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o, Olúwa gbàdúrà gbogbo ibi tá a ti fira wa hàn ayé, pé kẹ́ dáríjì wá, kẹ́ ṣàánú fún wa. Ibi tá a ti fi ìwọ Kristi hàn ayé, Olúwa jọ̀ọ́ ṣàánú fún wa, Olúwa dáríjì wá, Olúwa ṣàánú fún wa. Jésù Kristi Olúwa wa. Àmín. Àwa sọ fún Ọlọ́run, Olúwa láti ìsinsìnyí lọ, fún mi ní ìgboyà, fún mi ní ọgbọ́n, fún mi ní agbára láti fi ọhàn ayé. Mẹ́tẹ̀ẹ̀ta ló nílò. You need boldness. Sometimes you will be afraid. Nípò ibi tá a dé yìí, mo gbọ́dọ̀ sọ pé mo mọ Ọlọ́run báyìí. Yes. Fún mi ní ìgboyà, fún mi ní ọgbọ́n, fún mi ní agbára láti fi ọhàn ayé. Nǹkan mẹ́ta ló nílò: ìgboyà, ọgbọ́n, agbára. Mo nílò ìgboyà, mo nílò ọgbọ́n, mo nílò agbára láti fi ọhàn ayé. Mo fẹ́ fi ọhàn ayé. I want to preach you to the world, not my gold, not my money, not myself, not what I am, because I am everything I am in you. But people do not see you. I want to show you to the world. Olúwa ràn mí lọ́wọ́. Ṣó tí ń sọ bẹ́ẹ̀? Olúwa ràn mí lọ́wọ́. Mo fẹ́ fi ọhàn ayé. Olúwa, mo fẹ́ fi ọhàn ayé. Ìwọ ni mo fẹ́ fi hàn ayé, kì í ṣe ara mi. Bí àwọn èèyàn ṣe máa rò pé èmi ni tó, bẹ́ẹ̀ ni wọ́n ṣe máa fi ọhàn ayé tó. Wọ́n máa fi ògo rẹ fún ọ, wọ́n máa fi ògo rẹ hàn ayé. Kì í ṣe ògo mi, ìwọ ló ní. It is not unto us, but unto you, O Lord. It is not unto us, but unto you, O Lord. It is not unto us, but unto you, O Lord. It is not unto us, but unto you, O Lord. In the name of Jesus. Thank you, Father. Thank you, Lord. In Jesus' mighty name we have prayed. Amen. Now, a máa ṣe àmì tó nínú. Ọlọ́run á gbé ọ̀gá o fún àǹfààní ńlá tẹ́ fún wa lónìí. A dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ mú kí ohun gbogbo kó ṣe papọ̀ sí rere fún wa. Ìpàdé yìí ó dàbí pé kò fẹ́ ṣe ṣe lọ́sẹ̀ tó kọjá, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ yín torí pé ẹ jẹ́ kó ṣe ṣe lọ́sẹ̀ yìí. Olúwa gba ọpẹ́ wa. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ yín fún gbogbo àwọn tó ti ní àǹfààní láti wo ìpàdé àti àwọn tí yóò sì tún wò. Olúwa gba ìyìn wa. Ọlọ́run, mo wá gbàdúrà fún gbogbo àwa tá a jẹ́ ọmọ rẹ, tá a ti fira wa hàn ayé, kàkà ká fi ìwọ Ọlọ́run hàn ayé. Bí tá a ti fi góòlù wa hàn ayé, kàkà ká fi Ọlọ́run wa hàn ayé. Lórúkọ Jésù, Olúwa dáríjì wa. A béèrè fún ọgbọ́n, a béèrè fún agbára, a béèrè fún ìgboyà láti fi ìwọ Ọlọ́run hàn ayé. Lórúkọ Jésù, Olúwa fi fún wa. A fẹ́ kẹ́ fún wa ní application tí kẹ́ install ẹ̀ sínú wa, tí ó máa jẹ́ kí fífi ìwọ Ọlọ́run hàn àwọn ènìyàn kó máa jẹ́ òǹgbẹ wa ní gbogbo ìgbà. Lórúkọ Jésù, Olúwa ẹ ṣe bẹ́ẹ̀. A fẹ́ kẹ́ ṣí wa níyè, kẹ́ jẹ́ ká wà conscious nígbà tí opportunity láti fi ọhàn ayé tó bá yọ sílẹ̀ fún wa. Lórúkọ Jésù, Olúwa ràn wá lọ́wọ́. Ó ṣeun Jésù torí o ti gbọ́. Mo gbàdúrà fún gbogbo ojú tó ń wò mí. Lórúkọ Jésù ò ní fọ́. Mo gbàdúrà gbogbo ojú tó ti fọ́, tí etí rẹ̀ dẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, ojú yẹn kó là. Ojú tẹ̀mí rẹ, ojú ẹ̀mí rẹ tó ti fọ́, ojú tara rẹ tó ti fọ́. Lórúkọ Jésù, ó yá kó ríran. Lórúkọ Jésù, etí tó ti di yẹn, lórúkọ Jésù, ó yá kó máa gbọ́ràn. Gbogbo ara, lórúkọ Jésù, ẹ máa dìde. Gbogbo àìsàn nínú ayé rẹ, lórúkọ Jésù, kó pòórá. Gbogbo ẹ̀mí àìmọ́ tó ń yọ ayé rẹ lẹ́nu, mo lé wọn jáde. Lórúkọ Jésù, kí wọ́n wọnú ìdè lọ. Lórúkọ Jésù, gbogbo agbára kágbára, àwọn ẹ̀mí búburú ojú ọ̀run tó òfurufú torí ilẹ̀ ti sálẹ̀lẹ̀, gbogbo àwọn ẹ̀mí tí wọ́n kóra wọn jọpọ̀ láti máa yọ ìṣẹ̀dá rẹ lẹ́nu, lórúkọ Jésù, kí wọ́n fi ayé rẹ sílẹ̀. Àkọ́pẹ́ àyè kò sí ní ilé èrò, kò sí àyè nínú ayé rẹ fún ìjọba òkùnkùn mọ́. Mo pàṣẹ, mo lé wọn jáde lórúkọ Bàbá, tọmọ, tẹ̀mí mọ́. Ó yá jáde kúrò níbẹ̀.
ọba ògo kó wọlé. Ẹ gbé orí yín sókè yẹn náà kí ájùmọ̀ gbé yín sókè yín ilẹ̀kùn ayérayé kí ọba ògo kó wọlé wá. Ta ni ọba ògo yìí? Olúwa tó le, olúwa tó ní agbára. Lórúkọ Jésù, olúwa tó le kó wọnú ayé rẹ lọ, kó máa jọba ńbẹ̀. Ọba ògo kó jọba, ọba ògo kó jọba. Oore ọ̀fẹ́ tó fi máa dá ògo yẹn padà fún, lórúkọ Jésù olúwa kó fi fún ọ. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Ìjọba àrùn tó jẹ́ èrè wa tó ga jù, lórúkọ Jésù àní pàdánù rẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ fàyè yín fún Jésù lénìí, mo gbàdúrà lórúkọ Baba tọmọ tẹ̀mí mímọ́, ìgbàlà tẹ́ ti gbà lónìí ẹ̀ ní sọnù. Ìtọ́ni sí inú ìjọ tí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ darapọ̀ mọ́, lórúkọ Jésù olúwa kó fi fún yín. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run. Jésù Kristi olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Mo fẹ́ sọ fún ọ kó tó di pé mo kúrò lórí ètò yìí. Tí ẹ bá ní ìbéèrè kan tàbí àmọ̀ràn tẹ́ fẹ́ fún mi, tàbí ẹ fẹ́ gba àmọ̀ràn lẹ́nu mi, méjèèjì ni àyè rẹ̀ wà. Ẹ lè fún mi lámọ̀ràn, ẹ dẹ̀ lè gba àmọ̀ràn látẹnu mi. Bí ẹ̀mí mọ́ bá ṣe tọ́ mi, èmi náà lè fún yàn ní àmọ̀ràn níwọ̀nba òye ọmọdé díẹ̀ tí mo ní. Mo fẹ́ fún yín ní nọ́mbà mi. This is my number: 090-574-93888. 090-574-93888. Tàbí kẹ́ email mi sí inicaleb23@gmail.com. inicaleb23@gmail.com. Nọ́mbà tí mo fún yín yẹn, òun náà ni WhatsApp number mi. You can send a message to me on WhatsApp, or you can call me. That same number is my number on Telegram. You can send message to me on Telegram. And I am on TikTok. My name remains the same, Evangelist Caleb Inoluwa Ayelagbe. I'm also on Audiomack. Mo ní àwọn orin tí Ọlọ́run ti pàṣẹ mi kọ tó sì jẹ́ orin tẹ̀mí. Àwọn orin kan bọ̀ lọ́wọ́ tó jẹ́ ringtone fẹ́ ṣe bí 2 àbí 3 kan síbẹ̀. Àwọn tó bá fẹ́ máa lò fún ringtone tó dẹ̀ jẹ́ orin tí ó jẹ́ orin tẹ̀mí, I will soon post them. You can search for me on Audiomack, Evangelist Caleb Inoluwa Ayelagbe náà ni. Mo wà lórí YouTube. You can search for me on YouTube, Evangelist Caleb Inoluwa Ayelagbe. So mo gbàdúrà Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Mo wà lórí Instagram náà. That is my name. Just search for it. You will see me. And it's not me that you will see. You see God in me. Because when you enter into my world, you will see God, not me. You will be seeing God. So you can search for me anywhere. You will be seeing God. And God will manifest in your life. As you search for that name, as you like, comment, share, subscribe, the Lord God will bless you in the name of Jesus. Or what tẹ́ fi ń like, tẹ́ fi ń share, tẹ́ fi ń comment yẹn, ẹ ní fi gbọ́mọ sí, ẹ ní fi gbé ibi, ire lẹ́ ò fi máa gbé lórúkọ Jésù. God bless you in Jesus' name. Amen.